A kú dédé àsìkò yìí, mo kẹ́yìn bàbá mi nínú ilé. Ẹ̀rù tí tẹ̀ fi wù mí ojú náà ní fọ́, ẹ̀rù tí tẹ̀ fi ń gbọ́n mi sínú ní di, mo kí pé ẹ káàárọ̀, ẹ kásán, ẹ kalẹ́. Níbikíbi tẹ bá wà káàkiri àgbáyé, níbi tí ọwọ́jà ètò yìí bá fẹ́ dé, tẹ bá mi wá nǹkan fìdílé, ṣe fìdílé nǹkan. Lápẹ́gbà àkọ́kọ́ yín ni tẹ́yìn ń wò mí. Orúkọ mi wọn yín àbúrò yín olólùfẹ́ yín, orúkọ mi ni Dr. Aviz Abolade. Kí mo mú wá fún wa lónìí? Ìwọ tí iṣẹ́ rẹ ò bá lọ dédé, ọ ti ríṣẹ́ ṣe tẹ́lẹ̀, ò ti ń pawó gidi. Ó wá tábù ṣe gàdà. Iṣẹ́ ò wá lọ dédé mọ́. Ṣàwárí ara ẹ̀. Ìwọ tí wọ́n ṣọṣẹ fún tó lu ọṣẹ. Tó wá sọ pé nǹkan dúdú ò ṣiṣẹ́ lára ẹ, ọlọ́ṣẹ wẹ́sẹ́wẹ́sẹ́ kò ṣiṣẹ́. Ó ṣiṣẹ́. Àwọn kan ló fà á tí nǹkan yóò fi dáhùn lára ẹ. Ó náà làwọn àgbàlagbà. Bóyá o ti ṣẹ̀ṣẹ̀ kan. Àbí ìyá rẹ ló ti ṣẹ̀ṣẹ̀ kan bí bàbá. Torí pé ńgbà míì, bàbá ni ó jèso àjàrà. Ọmọ lẹ́yìn ọmọ kan. Ìwọ tó wá rí pé iṣẹ́ rẹ ò lọ dédé. Bámi lọ tọ́jú ewé yìí, à ń pè ní ewé láà pupa. Ewé láà pupa, ọjà ló bá ń tà ní tọ́jà rẹ ò tà. Ọwá ṣiṣẹ́ bí irin, ọwá ń jẹ̀jẹ̀ ìlírí. Bámi lọ tọ́jú ewé láà. Tẹ́rẹ́ ewé láà yìí, ìwẹ̀ ni. Ìwẹ̀ tá a fi ń wẹ òṣì dànù. Tá a fi ń wẹ aburú dànù. Tá a fi ń wẹ ìṣẹ́ dànù kúrò lára. Àtèmi àtìyín, àní ṣiṣẹ́, àní ṣẹ̀sín, ọ̀tá ò ní rí wa gbéṣe. Ìdè tí ó bá wà lára olúkálùkù lónìí, kídè náà já pẹ̀lú àṣẹ Ìdùmàrè. Ayé ò ní so wá mọ́lẹ̀ bí ẹran so. Ṣẹ́rí iṣẹ́ yìí ìwẹ̀ ni. Ìwẹ̀ ni ìwẹ̀ tá a fi ń wẹ òṣì dànù. Ẹ má jẹ́ pé nígbà tí ọ̀làjú ti wá dé ká wá pa ohun táwọn baba wa ń lò ká gbé ìtìsẹ́gbẹ̀ẹ́ kan. Civilization ó ti jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ká sọ nǹkan nù. Wọ́n ti fi ẹ̀sìn méjèèjì, wọ́n ti fi gba nǹkan, wọ́n ti fi gba góòdì lọ́wọ́ wa. Iṣẹ́ tí mo fẹ́ fi kalẹ̀ yìí ó dájú o. Àmọ́ Ẹlẹ́dùmarè dájú jùlọ. Tẹ bá fẹ́ já ewé yìí, ẹ kọ́ fi tọ́lọ́run síwájú ná. Ọba tó dá ewé àti egbò. Torí kó máa já àǹfààní fún wa. Ẹ fi tọ́lọ́run síwájú. Ẹ tó já ewé yìí. Ẹ fi orúkọ Ọlọ́run já. Ewé ní ìkọ́kọ́ lẹ máa wá já. Ó ní ìkọ́kọ́ lẹ máa lò. Mo dúpẹ́ lọ́wọ́ yín lólùfẹ́ mi pátápátá. Ẹ̀yin tí ẹ ti subscribe, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin tí ẹ ti subscribe, mo bẹ̀ yín, ẹ dákun. Ẹ bá mi subscribe, kí iṣẹ́ ẹ kó bàa lè máa tẹ̀síwájú ju báyìí lọ. Ẹ̀yin tẹ́ ń wò mí, ojú tẹ̀ fi ń wò mí ojú náà ò ní fọ́. Ojú tẹ̀ fi ń gbọ́n mi sínú náà ò ní di. Ẹ̀yin tẹ́ ń ṣe program mi, àkàndùn ní mú yín lọ́wọ́ o. Porogodo ayé ò nílò fún gbogbo wájú. Àmọ́ ẹ dákun, mo bẹ̀ yín ni. Babaláwo la bá jẹ́ ni pásítọ̀ ni wa ni, èyíkéyìí tá a bá wò ó jẹ́. Ẹ dákun, ẹ bá mi ṣe àprógámù yìí, kó lè jẹ́ àǹfààní fún ẹlòmíì. Ẹni tí ẹrù bá lọ dédé, tí ò rójú tu ọ̀rọ̀ ẹ̀. Ọtí lọ chọ́ọ̀chì, ọtí lọ àsálátù, ọtí gbogbo ọtí lọ àwo. Ìdè ló wà lára ẹ̀. Àfi dédé bá kúrò ńbẹ̀, ọṣẹ tá a máa fi ń wẹ òṣì dànù kúrò lára ni. Ìwẹ̀ tá a máa fi ń wẹ òṣì dànù kúrò lára. Òun ló wà lọ́wọ́ mi. Báwo la ṣe máa wá ṣe é? Lọ́wọ́ mi lọ wá ewé láà pupa. Èso tó wà lórí ẹ̀ lèyí o. Òun ní. Èso yẹn nìyí. A lo èso. Ewé la fẹ́ lò. Fáwa tí a bá dàmọ̀ yẹn ló jẹ́ kí n já pé èso tó máa ń so sórí nìyí. Lọ́pọ̀lọpọ̀ mi àní ṣe ewé láà ni. Ewé láà kọ́ o. Ewé láà pupa. Bámijà àti òkété tútù. Òkété tútù. Báwo la ṣe máa ṣe? Ẹ jẹ́ ká gbé òkété yìí sínú apẹ.
sinu sa inu koko e se ka ko ewe ibo mole ke ewe yi po ka ja ko po a ko mole ise idaju o ameledumare idaju julo se ta fi wa fe we ise yi omi yi iwo mi we ni abumi si ti o ti dede omi ta le fi we ti o po a wa se to ma jina e to ba ti jina e o ti jina iwe yi e je ka fun omi e ka fun ka wa fi alase ka fi gba ka fi se omi yen a fi we ni iyi ke yo se ta ba ni ninu ile to je se eyonu abi o se agbelepo ta e je ka fi we ise kan na lo ma se iwe ta we yi se ri okete to wa ninu isasun yi e ka lo ra awosobi awotan fin se ipese awa ye eran yi eran ta ti bo pelu ewe yi aya iyen okete ni o aya eran okete si 15 eran okete yi aya si 15 se wa ri ifun e a fele ya ni ifun yen ni wa je ko pe 16 eran aya fowo ya si 16 nigba to ba jina tan ni o ifun e yo wa fi je 16 ta ba ti wa wewe ale la ma wewe yi o ale ni ta ba ti wa wewe tan lale e je ka wa gbe eran yi e je ka ko sinu awo ipese ka be ko si kankan ta fi we ose ta ba fi we kankan bile ni o kankan bile lo ma fi we a fi po si a wa fi kankan yen ta fi we a fi si ori ipese yi e te ka gbe lo sori ta pelu ogo olohun pelu ogo olohun atatileyan awon to laye wari ti ese kodun to pare o daju ameledumare o daju julo ose to ba wu wa ta ba ni ninu ile sugbon ta ba ni ose ninu ile e je ka lo wa ose dudu lasan ati ewe iyalode ta mo se ewe lapalapa pupa ati funfun e je ka gun papo se ati gun dede iwe kan e je ka fi we e ka fi we pelu omi yi ide to wa lara oja pelu ase idumare kujuba ina lo a ni juba lo lori eto yi loni to ba digba mi a tun mele to tun yato si ile iwa mo be yin eba me subscribe eba me share program yi eba me like ke comment ni ki bi te ba tin mo te tin ra data lati ma fi wo mi olohun ni fi owo na won yin owo yin wa ni kan isale apo e ba ni na kan to ke tori kan ire o digba kan na